It's time. Okay, let me wait on the directive of the 15th Ààrẹ Ọ̀nà Kakanfò. Kó tó di pé à ń bá ètò lọ. Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ Ọ̀nà Kakanfò. Get ready for national anthem and Odua anthem. Yoruba anthem, national anthem. Just get ready. Afi tẹ̀yẹ tíyìtì gbé àwọn bàbá wa dìde láti yẹ orílẹ̀-èdè wa Nàìjíríà sí national anthem. Show